Yuremi mbola ipe ba to ba de o se rere Yuremi mbola ipe ba to ba de o se rere Ohun ta ko nipa temi ko le yi pada Ohun ta ko nipa temi ko le yi pada Ire ayo mi yi o soju emi mi Ohun to luwa ba ti ko ko ni le ye lae Ohun to luwa ba ti ko ko le yi pada Ire ayo mi yi o soju emi mi accordion program ni accordion accordion ni o back e ni background ni o de ni se pelu orin emi gospel music E ja jabo ju okini ti employee accordion abi kile poruko e yi accordion nbo le ti ko gan abi yebon ni o je ebun olorun tori pe mi o le so pe ibi bayi le ti ko ni mo ti ko ṣugbọn olorun fi sinu mi nitori pe emi gbagbọ pe eni to ba mo baba ma ngbin isu si ninu isu yen ni yo hu jade fun awon eyan lati ri dabi igi to so eso nigbati igi ba dagba to so eso awon eyan o ka nipa isu yen la fi mo nipa ore ofe olorun agba okan mi la sinu kristi ni opo odun die seyin ati gba yen ni olorun ti fun mi ni ore ofe ko ti fun mi ni ebun yen mi le sun tori pe tin ba sun orin ninu mi so tin ba ji o ma se mi mo ko mo ko mi ti ri mi n wo pe ba mo se fe ri eni ti o fun mi ni anfa ni o fun mi ni iran lowo papa lati e ti wo studio kin korin ṣugbọn ọna ara ni ọna ọlọrun o mu ọna abayọ wa titi awọn naa ta fi di ibi ti adele ni idile ọba ni mo ti wa ọmọ ọba ni mi so e de ri pe ọba o ki ko orin won ma n korin fọba mi ṣugbọn ta ba wa wo nipa ti emi ọmọ ọba ọrun ni mi gbogbo awon ti o ba ti gbagbo ti won gbagbo ninu kristi lotito ati ododo won je omo oba orun ṣugbọn awa n je a n korin fun oba orun a fi n seto igbala fun awon elese lati ronu pe wada so idi niyen ta fi le ko orin korin ti n ba fe compose ni igba mi ti n ba wa ni program o le je message boya pastor kan soro ninu eni ninu eni inspiration yen ti ma wa nigba mi latoju orun ma n ba mi soro paapaa julo mo ni baba kan ninu oluwa ti o ba pe fun mi lati e ti so pe mo fe korin abi wo studio baba yen lọlọrun ma n lo awa bi angeli ninu emi baba oju ade o ma ma wo mi bayi ama won ni oju loju mo ti mo pe olorun ti n fe message kan gbe sita ni so iyen fun mi ni o fun mi ni courage lati te pa mo oye mi be o ti ye mi o o o oye mi be pe a ti dariji mi oye mi be o ti ye mi o o o oye mi be pe a ti dariji mi Thank you.
ese mi po lo ti ta o so larun orun nse lo pa roko so bi ala ari sugbon ati we mi o ninu eje kan mo wa fun mi nini oju snow la oye mi be o ti ye mi o oye mi be pe ati dariji mi oruko mi ni ajihinrere Taiwo Oyedokun Timothy 090 34 20 22 17.